La ilaha illallah Muhammadur Rasulullah. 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 Ahmadiyyat zindabad, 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 Ahmadiyyat. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. Wahdahu la sharika lah. Ashhadu an la ilaha illallah wahdahu la sharika lahu wa ashhadu anna Muhammadan abduhu wa rasuluhu. Amma ba'd. A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir rahmanir rahim. Nahmaduhu wa nusalli ala rasulihil karim wa ala abdihi masil maut. This lecture was prepared by Al-Hafiz Wáàsí tá a fẹ́ ṣe yìí, Sahib. ẹni tí ó kọ́ gangan ọ̀nà ni Al-Hafiz Abdulrafiq Alaka. Request all brothers for Mo prayer. fẹ́ lórúkọ Sadar, a fẹ́ rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo wa He was ká ṣàdúrà left fún Ghana this morning. wọ́n ti kúrò ní Jamia tí wọ́n ti ń ṣiṣẹ́ wá síbi ètò yìí. Bó ṣe ń bọ̀ lọ́nà, òun náà pè é padà wípé ìyàwó wọn ní àìlera díẹ̀, So he had to wọ́n láti change the route padà sílé, to his home. wọ́n sì And fi iṣẹ́ rán message that wípé àwọn ò ní lè wá mọ́. to make it. Nípa bẹ́ẹ̀, Hence, the òun náà ni a ṣe wá pọn ní dandan fún mi láti wá ka ìwé tí wọ́n ti kọ lórúkọ wọn. Bí n bá ṣe wá gbé e kalẹ̀, bí àṣìṣe bá wà ń bẹ̀, èmi ni mo làṣìṣe o, nítorí pé ó ti ṣàkọọ́lẹ̀ ohun tó fẹ́ sọ. Kókó tí a bá ti gbọ́, òun náà ni ìlànà tí Islam gbé kalẹ̀ láti lè rí ìbò alálàáfíà ṣe ìfáàrà. Islam jẹ́ àgbékalẹ̀ kan tí ó kún fún ọ̀nà fún gbogbo ọmọnìyàn, fún ìgbésí ayé ọmọnìyàn lápapọ̀. Ní àtakò sí gbogbo àwọn ẹ̀sìn tó kù, Islam ní àwọn òfin àti ìlànà èyí tó ní ipa lórí ìwà, lórí ìgbé ayé ara, ìgbésí ayé ìmọ̀sílára àti ìgbésí ayé ẹ̀mí wa. Àwọn ìlànà àti àwọn òfin wọ̀nyí ó sì ń tọ́ni bá bá tẹ̀lé wọn, ó máa tọ́ni sí ọ̀nà tí òpin ibi tá à ń lọ ni eléyìí tí ṣe àlàáfíà, tí sì ṣe ìtumọ̀ ìsìláàmù gan-an. Níwọ̀n bá tí ìsìláàmù àti àlàáfíà jẹ́ dọ́gbadọ́gba nínú ọ̀rọ̀. Nípa bẹ́ẹ̀, òun ni ó sì jẹ́ pé ó gbọ́dọ̀ ní àgbékalẹ̀ ìlànà bá a ṣe é ṣèjọba, èyí tí ó máa jẹ́ kí àwọn tí wọ́n wà nínú ìsìláàmù ọ̀hún kí wọ́n máa wà lálàáfíà àtàwọn àti àwọn nǹkan ìní wọn, tí yóò sì jẹ́ kí ẹ̀tọ́ kó wà láwùjọ fún olórí àti ẹlẹ́mù. Nípa bẹ́ẹ̀, òun ni àkọsílẹ̀ wa yìí ló fẹ́ ṣe àgbékalẹ̀ àwọn ìlànà tí Islam ń gbé kalẹ̀, báwo la ṣe yan olórí, bá a ṣe kópa nínú ìjọba àwa ara wa, ìṣàgbékalẹ̀ ìjọba àwa ara wa. Kò ní jẹ́ àsọgbọnú láti kọ́kọ́ sọ pé pàtàkì kan gbòógì òun náà ni ìbò àti ìjọba àwa ara wa. Àwọn kan wọ́n máa ń sọ pé àwọn ajìjàgbara ńlá wọn, tí wọ́n sì máa ń sọ fún àwọn mùsùlùmí kí wọ́n má kópa nínú ètò ìdìbò. Nípa bẹ́ẹ̀, ètò ìjọba àwa ara wa
lọ́dọ̀ tiwọn ó tako Islam nípa bẹ́ẹ̀ kí wọ́n yẹra fún ìbò. Ẹ̀rí kan ṣo tí wọ́n máa ń mú wá òun náà ni pé wàmọ́ lámíà kó ń bí máa zánà láwọn fáwọn láìka múlẹ̀ káfírùn ẹnikẹ́ni tí wọ́n bá dájọ́ tí ò bá ṣe ìdájọ́ pẹ̀lú tí Ọlọ́run bá ṣípayá aláìgbàgbọ́ ni wọ́n. Ilé wà nínú Al-Maida orí 5 ẹsẹ̀ 50. Nípa bẹ́ẹ̀ lọ́dọ̀ tiwọn níwọ̀n ìgbà tí ìjọba àwarawa tí ò bá ìtún òfin ṣẹ̀ríà mu agbọ́dọ̀ pàtì ni wọ́n máa ń sọ bẹ́ẹ̀. Àmọ́ ó gbọ́dọ̀ yé wa níbi tá a bá dé yìí wípé Islam kò ṣe àgbékalẹ̀ ìlànà ìjọba kan pàtó, àmọ́ ó kàn sọ fún wa pé ó fi ìlànà lélẹ̀ pé lórí ojúṣe èyí tí olórí àtẹlẹ́mù ní sí ara wọn ni. Èyíkéyìí ìlànà tá a bá fi ń ṣe ìjọba tó máa mú ẹ̀tọ́ àti déédéé kalẹ̀ òun náà ló bá Ìsìláàmù mu, a sì gbọ́dọ̀ faramọ́ láwùjọ tí a bá bá ara wa. Àwọn ẹ̀rí àwọn ìdí tó bá òye mu tí Islam kò fi faramọ́ pé ìlànà kan pàtó òun náà ni ká máa lò láti máa fi ṣe ìjọba. Òun náà ni pé Islam gbà wípé ìjọba àwùjọ ọmọnìyàn ó pẹ̀ka ọmọnìyàn, oríṣiríṣi àṣà àti ìran òun náà ní bẹ lọ́wọ́ òun náà ńlá ní oríṣiríṣi ìran wọ̀nyí òun náà ni wọ́n sì máa tẹ́wọ́ gba Islam bí wọ́n ṣe pẹ̀ka lẹ́yà àti ní ìran yìí. Nípa bẹ́ẹ̀ Islam ó tẹ́wọ́ gba ìjọba àwa ara wa, ìjọba lílo jíjọba láàrin ara ẹni. Èyíkéyìí ìlànà ìjọba tá a bá gbé kalẹ̀ ohun tí Ọlọ́run bá sọ fún Ànábì Ádámù alayhi salam ni pé inna laka alla tajua fiha wala ta'ra wa annaka la tadma'u fiha wala tadha. Aṣọ àti sọ fún ọ pé a ti pèsè síbẹ̀ fún ọ pé ebi ò gbọ́dọ̀ pa ẹnikẹ́ni ò sì gbọ́dọ̀ rìn ní ìhòòhò, bẹ́ẹ̀ ni ẹnikẹ́ni ò gbọ́dọ̀ pòǹgbẹ oòrùn kò sì gbọ́dọ̀ pa ẹnikẹ́ni. Súrà Tọ́hà orí 20 ẹsẹ̀ 199 àti ẹsẹ̀ 100. Ìpè láti ọ̀dọ̀ Ọlọ́run ọba. Ìkan lára ojúṣe àwa mùsùlùmí tá a fún àwùjọ òun náà ni pé kí agbádá ìjọba kí a gbélé ẹni tí ó ní lọ́wọ́, kí a wọ́ sọ̀rọ̀ fún ẹni tó ní. Ọlọ́run bá sọ pé inna Allah ya'murukum an tu'addul amanati ila ahliha wa idha hakamtum bayna an-nasi an tahkumu bil adli inna Allah ni'ma ya'izukum bihi inna Allah kana sami'an basiran. Ìtumọ̀ dájúdájú Allah pa yín láṣẹ láti fi àmánà ìṣèjọba lé àwọn tó ní lọ́wọ́, kí ẹ sì máa ṣe ìdájọ́ láàrin àwọn nígbà tí ẹ bá sì ṣe ìdájọ́ láàrin àwọn èèyàn ẹ dájọ́ pẹ̀lú ẹ̀tọ́. Dájúdájú dáadáa òun náà ni Ọlọ́run bá fi ń gbà yín níyànjú yìí. Olùgbọ́n gbogbo olùrí ohun gbogbo ni Ọlọ́run. Orí 4 Súrátù Nísà ẹsẹ̀ 69. Àyà yìí ó ṣe àkósínú ohun gbogbo tí a nílò láti mọ̀ nípasẹ̀ lórí ohun tí ó ń jẹ́ ìbò. Kókó àkọ́kọ́ òun náà ni ká lọ mọ̀ pé Ọlọ́run ọba ní nǹkan ṣe pẹ̀lú irú ètò ìjọba àti bí ìjọba ṣe ń ṣiṣẹ́ lórí ilẹ̀ ayé. Eléyìí òun náà ni Ọlọ́run ọba fi sọ pé dájúdájú Ọlọ́run bá pa yín láṣẹ. Kókó kejì òun náà ni pé ká gbé ipò àṣẹ fáwọn tó ní ìkápá láti mójútó tí wọ́n sì ṣe ẹ̀tọ́ rẹ̀. Ọlọ́run bá sọ pé ẹ fi àmánà láwọn tó tọ́ lọ́wọ́. Ìjọba tó bá ní àlàáfíà tó sì fẹ́ ṣiṣẹ́ fún ìlú kò ní gbé ìbò kalẹ̀ láì jẹ́ pé èyíkéyìí ìjọba tí a bá gbé kalẹ̀ tó bá máa ṣiṣẹ́ rẹ̀ kò ní fi ìpegedé àti dáadáa kò ní rántí sẹ́yìn, kò ní gbé kalẹ̀ lórí pé tèmi leléyìí tara lé mi ni. Nígbà tí Khalifatu Masih tí wọ́n ń ṣàlàyé lórí Khalifatu Masih kejì tí wọ́n ń ṣàlàyé lórí àyà yìí, wọ́n ní àyà yìí ó ń pe àkíyèsí àwọn mùsùlùmí sí àwọn ojúṣe àti ìwọ̀ ńlá èyí tá a ti gbélé wọn lórí láti yan àwọn olórí wọn
tàbí khalifa wọn a sì kì wọ́n nílọ̀ wípé tí wọ́n bá yan khalifa àbí olórí wọn wọ́n gbọ́dọ̀ pa wípé mo nífẹ̀ẹ́ sí lágbájá àbí ará ilé mi ni wọ́n gbọ́dọ̀ pàtì tí wọ́n sì fi ìfẹ́ ìlú àti ìfẹ́ àwùjọ àti ìfẹ́ ẹ̀sìn tí wọ́n fi sọ́kàn dáadáa. Form of government. The Khalifa or the ruler yíyan khalifa tàbí aláṣẹ ó gbọ́dọ̀ wáyé. Vote for one best fitted for the office. A pa àwọn èèyàn láṣẹ láti dìbò fún ẹni náà tí ó bá tọ́ sí dáadáa láti wà ní ipò ní khalifa tàbí aláṣẹ. Òun náà ó ní ojúṣe láti ṣẹ̀tọ́ láti ṣe ojúṣe rẹ̀ sí gbogbo ẹnì kọ̀ọ̀kan àti ìlú lápapọ̀. Àlàyé yìí ó wà nínú Taoheed oní ìdí 5 ojú ìwé ẹgbẹ̀ta àti 63. Ìgbọràn sí ẹni tí a bá yàn sí àṣẹ lẹ́nu. Àlàáfíà, èyíkéyìí àwùjọ tó máa ní àlàáfíà àwùjọ tó ní àlàáfíà ó tẹni lọ́wọ́ nígbà tí gbogbo àwọn tó bá wà ń bẹ̀ tí wọ́n bá ṣe tán tó máa parapọ̀ láti jogún àlàáfíà ni. Àwọn olórí wọ́n gbọ́dọ̀ ṣẹ̀tọ́ káwọn ọmọlẹ́yìn káwọn náà kí wọ́n máa gbọ́ràn sí àwọn aláṣẹ. Lẹ́yìn tí Ọlọ́run bá pa àṣẹ fún àwọn wọn ni tí lórí bí ó ṣe yẹ kí a yan olórí, Ọlọ́run bá sọ pé yá yọ́lẹ̀ tí náà mọ̀nú àtúláwá tí rọ́sùlá wọ́n lámúrí mí òkun ẹ̀yin olùgbàgbọ́ òdodo ẹ gbọ́ràn sí Allah, ẹ gbọ́ràn sí òjíṣẹ́ rẹ̀ àtàwọn aláṣẹ. Orí 4 ẹsẹ̀ 60. Nígbà tí Khalifat Masih kejì tí wọ́n ń ṣe ẹ̀là lórí àyà yìí wọ́n ní ọ̀rọ̀ tí ó túmọ̀ sí ìgbọràn tí a sọ lásọtúnsọ nípa Ọlọ́run àti òjíṣẹ́ rẹ̀ a ò lò ó nígbà tí a ń sọ nípa àwọn olórí. Ìyẹn ni pé eléyìí ìgbọràn wa sí olórí ó gbọ́dọ̀ dúró lórí àwọn òfin èyí tá a gbé kalẹ̀ lọ́nà tó dáa. Eléyìí tá bá ti gbọ́ràn sí nípasẹ̀ òfin a jẹ́ pé a gbọ́ràn sọ́nà àtòjíṣẹ́ rẹ̀ ni. This action is not only dangerous to the sovereignty of the country. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ òun ló ti ń lọ ní ìgboro wípé kí àwọn èèyàn kí wọ́n dẹ́yẹ sí ìbò tó ń bọ̀ ní orílẹ̀-èdè wa báyìí kí wọ́n sì pa ìjọba tí kò má dá ìjọba lóhùn. Irúfẹ́ ìgbésẹ̀ yìí ó léwu lọ́pọ̀lọpọ̀ fún ìṣọ̀kan orílẹ̀-èdè, bẹ́ẹ̀ sì ni ó tako ṣẹ̀ríà Islam. Àìgbọràn sí olórí ni léyìíkéyìí ọ̀nà tá a bá fi gbà wò ó Islam bẹnu àtẹ́ lù ú. And deny us our rights. What should we do? Nínú àrọ́bá kan wọ́n bi ànábì sálàm léèrè pé òjíṣẹ́ Ọlọ́run bólórí ò bá ṣe ẹ̀tọ́ wọn sí wa tí wọ́n bá ń dùn wá ní ẹ̀tọ́ wa kí ni ká ṣe? Ànábì dáhùn wọ́n ní ẹ tẹ́tí kẹ́sì máa gbọ́ràn nítorí pé àwọn ni wọ́n ní àjàgà ọrùn wọn. Abdullah bin Mas'ud wọ́n gbà wá lẹ́nu ànábì sálàm wípé ẹ máa rí ìgbà tí ń bá lọ tán o àwọn olórí tí wọ́n jẹ́ ìmọ̀tara ẹnìkan ni wọ́n mọ̀ àti àwọn nǹkan tẹ́ mọ́ kórìíra. Bọ́rọ̀ bá dà bẹ́ẹ̀ ẹ fọ́ lórí lẹ́tọ̀ wọn kẹ́ béèrè ẹ̀tọ́ tí lọ́dọ̀ Allah. Eléyìí wà nínú Sahib Bukhari. Kódà lódodo àwọn ìwà ìbàjẹ́ tá máa ń rí ta láń tọ́ka sí ni eléyìí ó ṣe ni ó ń pe àkíyèsí àwa náà káwa náà yẹra wa wò kí ni ìwà ọmọlúàbí èyí tí ń bẹ lára olórí wa àti àwa náà tá a jẹ́ aráàlú. Bí olórí bá dáa àwọn olórí ó dáa ni, bí olórí ò bá dáa bí ọmọlẹ́yìn ò bá dáa àwọn olórí náà ò ní dáa. Ọlọ́run bá sọ pé lọ́nà kan náà wọn la máa ń yan àwọn ẹni tí ò dáa lórí ara wọn nítorí ohun tí wọ́n ti fọwọ́ ara wọn ṣe. Suratul An'am àti Muslim Maud radiyallahu anhu sọ pé àyà yìí ó ń tọ́ka sí pé àtẹni tó ní àtàwọn tí ò ní gbogbo wọn ni wọ́n jẹ́ ẹni bí tó sì jẹ́ pé nítorí ẹ̀ṣẹ̀ wọn òun náà ni àwọn ẹni tí ò dáa wọ́n fi jẹ́ irinṣẹ́ lọ́wọ́ àwọn tó dáa lọ́rọ̀ àwọn tó lágbára láàrin wọn. Àwọn wo ni wọ́n lẹ́tọ̀ọ́ sí ìbò wa? A sọ tẹ́lẹ̀ pé níbàámu pẹ̀lú orí 4 Al-Qur'ani ẹsẹ̀ 69
ìbò tá a fẹ́ dì a gbọ́dọ̀ dì í fún ẹni tó dáa ni ẹni tó yanrantí a gbọ́dọ̀ dì í lórí pé ará ilé mi ni aráàlú mi ni láti lè ní àlàáfíà láti lè ní àwùjọ tó lálàáfíà. Àlùkùránì ó sọ fún wa àwọn ẹwà tí a gbọ́dọ̀ máa wá lára olórí. Òjíṣẹ́ láwọn sálàm wọ́n pa wá láṣẹ wípé every aspirant to a political office, àwọn tí wọ́n ti wù léwà sẹ́yìn àdáhà sálàm wọ́n pa á láṣẹ ká fi ìwà tàwọn ká fi ṣe ìgbéwọ̀n ìkéde ìjẹ́ òjíṣẹ́ àwọn ìwà táwọn ti wù tẹ́lẹ̀tẹ́lẹ̀. Nípa bẹ́ẹ̀ irú eléyìí òun náà ni ká wò mọ́ ẹnikẹ́ni tí bá ń gbégbá ìbò ká fi wò ó. Bàkọ́lá bí sofin kó múra mi kọ́bìlì yìí mo ti gbé láàrin yín fáwọn ìgbà kan eléyìí òun náà ni àpẹẹrẹ òun náà ni ọ̀rọ̀ tá a gbọ́dọ̀ fi wo àwọn olóṣèlú. Kókó míì tá a gbọ́dọ̀ gbéyẹ̀wò òun náà ni ká gbé ẹlẹ́yàmẹ̀yà ká pàtì láàrin wa. Ṣé rí ẹlẹ́yàmẹ̀yà ó ló ń kó bá àwùjọ ọmọnìyàn láti láéláé ọjọ́. Ìdí nìyí tí Islam fi bẹnu àtẹ́lù lọ́nà tó gbópọn gan-an ni bíbẹnu àtẹ́lù ara ẹni nítorí pé a ò pẹ̀lú ẹ̀yà a ò sí nínú ẹ̀yà kan náà. Eléyìí ó tako Islam. Ìbò mi kò gbọ́dọ̀ jẹ́ mo fẹ́ dì í nítorí ẹni tó wá láti ìlú mi àbí ìran mi. Àmọ́ náà òun wá fún iṣọ́ Ọlọ́run bá lò ó lórí ìbò dídì. Eléyìí nìkan ti tó láti gún wa ní kẹsẹ́ lórí báwo la ti fẹ́ sọ làákàyè wa kalẹ̀ fún ẹni náà tó ní ìtọ́ta gbọ́dọ̀ di ìbò wa fún. Jubair bí Motim wọ́n gbà wá láti ọ̀dọ̀ náà sọ́là wípé láìsàmínà من دعا على عصبية وليس منا من قتل على عصبية وليس منا من مات على عصبية. ẹni náà tí bá ń pèpè sí ẹ̀yàmẹ̀yà kì í ṣara wa o. Ẹni náà kì í ṣara wa. Ẹni tó bá ń jà nítorí ẹ̀yàmẹ̀yà àbí ẹni náà kì í ṣara wa. Ẹni tó bá kú lórí pé ń ṣe ẹ̀yàmẹ̀yà. Inú Sahib Muslim òun náà ní eléyìí wà. Kí ni ojúṣe àwa tá a jẹ́ ọmọ ìjọ? Ojúṣe ìpìlẹ̀ tó jẹ́ gbogbo tó ọmọ ìjọ yìí òun náà ni pé lẹ́yìn tá a bá ti dá òdodo mọ̀ ká sì máa pàṣẹ òdodo ká sì máa pa burú fún ni. A gbọ́dọ̀ gbìyànjú láti máa ṣèwàásù fáwọn èèyàn tó wà ní àyíká àti ní ìtòsí wa wípé ìbò tí ń bọ̀ yìí o tàlàáfíà ní ká fi dì í ká sì ṣe ojúṣe wa bó ti tọ́ àti bó ti yẹ. Nípa ṣíṣe eléyìí òun náà ni àwa náà láti rí ojú rí Ọlọ́run ọba. Òun náà láti fi gbara wálẹ̀ lọ́wọ́ ìparun tó ṣeé ṣe kó wáyé lórí nígbà tí a bá pa ojúṣe wa tì. Òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alaihi wasallam ó sọ fún wa pé lódodo ẹ ó máa pàṣẹ dáadáa ẹ ó sì máa kọ ibi bẹ́ẹ̀ nípa bẹ́ẹ̀ Ọlọ́run yóò máa yan. Bí ẹ bá ṣe bẹ́ẹ̀ Ọlọ́run ó máa yan àwọn tó burú jù láàrin yín yóò máa yàn án lé yín lórí wọ́n sì máa fi ìyà tó lẹ koko jẹ yín. Àwọn tó dáa láàrin yín wọ́n máa ṣàdúà Allah kò sì ní gba àdúà náà. Nínú àrọ́bá yìí ó túmọ̀ sí pé àdúrà yóò máa ṣiṣẹ́ nígbà tí a bá ṣe ojúṣe tí a pa wá láṣẹ lórí pípàṣẹ dáadáa àti kíkọ ibi sílẹ̀ láti ṣe. Gbogbo ìpàkórógan gbogbo ìdáwàhálà alẹ̀ gbogbo àìṣẹ̀tọ́ nípa jíjí àpótí ìbò ni yíyí ìbò ni ríra ìbò ni gbogbo ẹ̀ pátá òun náà ni lágbọ́dọ̀ pàtì. Ká gba àwọn ọ̀dọ́ pàápàá jùlọ ní ìyànjú wípé kí wọ́n yẹra fún lílo pé kọ́wọn olóṣèlú má lò wọ́n fún ìdàlúrú. Ní ìparí níwọ̀n ìgbà tí Allah tó yẹ pé ọ̀dọ̀ rẹ̀ ní ìmọ̀ ìkọ̀kọ̀ wà ojúṣe tiwa òun náà ni ká fi ilẹ̀ ká fi ìtọ́sọ́nà sílẹ̀ fún. Àwa ò mọ nǹkan kan a sì mọ ibi tí ọ̀nà wà òun nìkan ló lè ṣe eléyìí fún wa. Ìdí nìyí tá a fi gbọ́dọ̀ wólẹ̀ ní iwájú àga àláríṣí rẹ̀ ká bẹ àánú rẹ̀ ká bẹ fún àánú kó yọ orílẹ̀-èdè wa kúrò nínú wàhálà. Kódà tó bá gba pé kí a ṣe ìsìkára lẹ́nìkọ̀ọ̀kan Allahumma wali umurana khiyarana wa la tuwalli umurana shirarana. Àmín. Assalamu alaikum.